ti gbọ́dọ̀ ọdún. Ẹni rókú wà látòkè délẹ̀ ìgbé ẹ̀kọ́ kó sọ mí lò. Ọlọ́run dákò yàtọ̀ náà dùn. Sàtì àdákò yàtọ̀ ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ́ni wá ìwọ̀ lálágbára. Ayé bàbá sọ́nà nígbẹ́. Ní dandan ayé ọ́fíìsì. Ayé làbálẹ̀ nígbẹ́. Ó di dandan. Àwọn tí sáyé yẹ lẹ́kùn